Yeah. What is your name? Elijah. Wow. Happy celebration. We shall celebrate more of it in Jesus' name. Now, kí ni nǹkan tí o ṣe lónìí ní church lónìí? Mo bẹ́ sí nínú church. Wọ́n rí bẹ́ẹ̀ sí wa. Mo dẹ̀ rí pé ìwọ ni wọ́n ìgbà tó ní pé kó wá gbé ẹ̀sìn báwo ló ṣe rí ní ara ẹ̀? Wọ́n á lọ ṣe preparation fún dáadáa. Ṣé ẹ̀rù ìbẹ́gbà tí wọ́n kọ́ ní pé kó wá gbẹ̀sìn? Ẹ̀rù kò bá mi. Okay. Now ìgbà tó pín first second third wọ́n ní wọ́n náà wà lára àwọn tí wọ́n mú. Báwo nínú ẹ̀ ṣe yín gbà tí wọ́n ní pé wọ́n náà gbé 60 second? Inú ẹ̀ dùn. Àwọn wo ló fẹ́ kí who do you want to greet? Mo fi dájú mi àti mọ́mì àti olùṣọ́ àti ọmọ tó lọ́ mi lọ́wọ́. Ọ̀yìn sọ àdìpẹ́ lè ṣe àṣemọ́ o. God bless you. Kí lórúkọ ẹ ní ẹ̀kọ́ sí? Orúkọ mi lè délé tó fún mi láìjà. Elijah. Bye bye. Màámi ẹ káàsán mà. Kí ni nǹkan tí à ń ṣe lónìí? Ṣé lè dárúkọ yín fún wa? Mrs. Fúnmiláyọ̀. Báwo ni ẹ ṣe jẹ́ nínú ìkórè kan ṣe náà yìí? Yé èso àgbà. tó báwo wá ní inú ṣe dùn sí lónìí. Àkúrú tí mo wà mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tó tó àwọn èso tí Ọlọ́run kó lè mi lọ́wọ́ Ọlọ́run bá mi dá wọn sọ́wọ́n láyọ̀ wà láàyè gbogbo ọlọ́gbọ́n ìwà kọ̀ọ̀kan ti nínú wọn mo dúpẹ́ lọ́kọ̀ Ọlọ́run. Olúwa ṣe. Àwọn tí wọ́n wá ń ṣagbátẹrù ní kí nìkan tẹ ní tẹfẹ́ sọ fún wọn àbí kí àdúrà wo lẹ fẹ́ ṣe fún wọn. Ní ìṣàdúrà fún wọn pé wọ́n ṣe wọ́n kúrò lọ́wọ́ wa ó rí pé àwọn wa lóhùn wọ́n sọ pé ìjọ wọn làwọn ń lọ ìjọwọ́ èèyàn tọ́kọ̀ kì í tọ́jú àwọn adúpọ̀ lọ́wọ́ Ọlọ́run wọ́n ṣe dáadáa wọ́n tẹ̀lé wa àdúpọ̀ abániláyọ̀ òun lọ́dún tó bàbá tó tẹ̀ sílẹ̀ nínú owó nínú ọlá ni. Olúwa ṣe kíkí ló pé ní ẹ̀kọ́ sí i. Abániláyọ̀ Olúwa ṣe ẹ káàbọ̀ adúpẹ́ pé a pè ní ẹ̀ẹ́dára lò ṣe ń ṣàmọ́dún Ọlọ́run kí lè ṣàṣemọ́ Jésù Olúwa wa ẹ ṣe gan wa. How are you? What is your name? Kí nìkan tẹ̀ ṣe lénìí? Ó ṣe ìkórè ọmọdé. Kí nìkan tí o wá ṣe nínú ìkórè lénìí? Mo wá ṣe wàásù. Wọ́n ní oníwàásù lénìí. Ìgbà tó pẹ̀lú kó wá ṣe wàásù báwo ni inú ẹ̀ ṣe dùn sí báwo ló ṣe rí nígbà kọ́kọ́ pé kó wá ṣe wàásù. Wow. Ìgbà tó wá ń ṣe lọ́wọ́ kí nìkan tí báwo ló ṣe rí ṣé ẹ̀rù ìgbà ẹ̀ ayé ò já pé kí ni yìí ẹ̀yẹ ò já nítorí pé oní Jésù Olúwa ṣe. Now nígbà tí wọ́n mú àwọn èèyàn rà pé wọ́n pè wọ́n náà máwọn tí wọ́n ń win àbí. Wow. Wọ́n ti wo ni wọ́n fún ẹ̀yẹ tó fi ṣe náà pé wọ́n náà win. Tó pé wọ́n ṣe kí ni àwọn pásítọ̀ o. That's good. Àṣeyí ṣàmọ́dún o ànífẹ́lẹ́ ìṣàṣemọ́ ẹ̀mí ọgbọ́n ìmọ̀ ìyọ́ náà fi fẹ́ o. Ilé ẹ̀kọ́ sì dárúkọ fún àwọn èèyàn. Àṣeyí ṣàmọ́dún o. Thank you. Ẹ káàbọ̀ màmí. Ẹ jẹ́ máa kí ni orúkọ yín? Orúkọ mi ni Kéfẹ́dà Sista Adésanya. Adésanya. Tí ìjọ wo? Ti ìjọ Ẹ̀rẹ́lú Parish. Ẹ̀rẹ́lú Parish. Kí ni nǹkan tẹ́ ẹ ṣe lénìí? À ń ṣe àjọ̀dún àwọn èso wa. Kí wá ní ipò tẹ́tẹ́ yìí dídí mú níbẹ̀? Òye èso ni mo jẹ́ bẹ̀. Òye èso. Kí ni báwo nínú ṣe dùn sí lénìí pẹ̀lú kọ̀ọ̀kan rí lénìí? Inú wa dùn gan-an wípé a ṣàṣeyọrí pé a dá ọjọ́ àgbọ́mọ sí ìkọ̀kọ̀ náà àwọn ọmọ wa tí wọ́n ṣàwátì. Inú wa dùn pé a ṣe láyọ̀ Olúwa bá wa bẹ̀rẹ̀ a sì parẹ́ láyọ̀ àtàlàáfíà. Olúwa ṣe. Àwọn wo lẹ fẹ́ kí àwọn ọ̀dọ́ sọ̀pọ̀tì ní kí nìkan lẹ fẹ́ sọ fún wọn? A fẹ́ kí bàbá wa nínú Olúwa olùṣọ́ àgùntàn wa olùdarí ìjọ Ẹ̀rẹ́lú Parish fún àdúrótì wọn fún àdúrà fún ìmọ̀ràn fún àṣeyọrí ìgbìmọ̀ ìkórè ọmọdé. Bákan náà mo kí gbogbo àwọn ìgbìmọ̀ ìkórè fún àdúrótì wọn torí tí kò bá sí àwọn kò sí àwọn ìyá èso. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìyá èso lápapọ̀. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ìjọ lápapọ̀. Olúwa ṣe. Ànífọlógún lè ṣe àṣemọ́. Ìwòye ọdún tó ń bọ̀ nínú ayọ̀ lára máa ṣe. Ẹ ṣe kíkí lórúkọ yín ní ẹ̀kan sí. Orúkọ mi ni Kéfẹ́dà Sista Adésanya.
láti ìjọ Ẹ̀rìnlú parish. àṣeyí ṣàmọ́dúnmá ẹ ṣe gan ma ẹ ká sàn good afternoon good morning good evening ẹ jọ ṣẹlẹ̀ sọ orúkọ yín fún wa. Orúkọ mi ni leader Fọláṣọ Kọ́láwọlé. kí ni nǹkan tí ẹ ṣe lónìí. àwọn ẹni ní juvenile harvest wa ìkórè ọmọdé àṣẹlẹ́nu tó máa ń kó ní every first Sunday in June in every year a dẹ̀ máa ń ṣe ìkórè ọmọdé celestial surprise worldwide. ìjọ wo ni a wà yìí. a wà ní CCC Ẹ̀rìnlú parish. ó lẹ́yìn dídì mú nínú ìjọ yìí. èmi ni youth coordinator nínú ìjọ yìí. youth coordinator. Yeah. now nínú ìkórè àwọn èso ti ọdún yìí kí ni nǹkan tẹ rí kí ni àkíyèsí tẹ rí àbí àwọn olè fẹ́ dúpẹ́ fún àbí kí ni nǹkan tẹ rò pé ẹ̀ka tún ṣe. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn kọ́mítì ìkórè yìí ìgbìmọ̀ ìkórè 2025 wọ́n ṣe ribiribi mo dúpẹ́ lọ́wọ́ wọn but it has been God all the way but Ọlọ́run gba ọwọ́ wọn ó ṣiṣẹ́ ìyanu ṣiṣẹ́ ìyàrá nínú ọdún yìí wọ́n appreciate wọn mo dẹ̀ tó wọ́n bá venerable super evangelist Ọbẹ̀tódùn. He has been the founder and the foundation of this wonderful juvenile harvest. Fọlọ́ndé ṣe lé wọn ọlọ́mọ yẹn máa lò wọ́n lọ tí ayérayé so I dúpẹ́ lọ́wọ́ wọn. I really appreciate what they have been doing in this church. I appreciate wọn. báwo ni wá ní inú ṣe ìkólé ní pẹ̀lú àṣeyọrí tèmi. inú mi dùn gidi gan because láti bí oṣù kan sẹ́yìn báyìí I was be thinking how this harvest will be how it be but Ọlọ́run gba gbogbo tọ́lá máa ń jẹ́ sínú mi inú kò ní kọsẹ̀ lẹ́nu nínú mi kò ní kọsẹ̀ because I'm filled with joy so I'm dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún rẹ̀ fẹ́. ògo ni fọ́nà wọn lókè ọ̀run. hallelujah. bàbá kí ẹ tó lọ kí ni orúkọ yín ní ẹ̀kan sí. orúkọ mi ni leader Fọláṣọ Kọ́láwọlé ẹ̀ta òkò tí mo jẹ́ youth coordinator CCC Ẹ̀rìnlú. a ṣe é ṣe fún wa o. àmín. a ní fẹlẹ iṣẹ́ àṣọlọ. àmín Jésù. ẹ ṣe gan agbẹta pẹ̀yìn tí ẹ dá wa náà. àmín ẹ ṣe gan. thank you. àbígbọ́ ọmọ jọ láyé wa.